jáde. ẹ̀yin Èkó. o ṣeun. ẹ wá bí wọn ṣé wọn ti fẹ́ wá sanwó ẹrú tó mú ni. she want plenty gold for she and me. EFUNROYE wọ́n dọ̀rọ̀ èrò mọ́ mi lọ́wọ́. Àkọ́kọ́ ni o. The chief says you are foolish. So is your statement. Èmi kan ní jẹ́ Suya Tinubu. Ṣé mo gbọ́dọ̀ pátápátá ní sùúrù yẹn lẹ́gùn rẹ̀? àwọn olùbíyà Èkó. dùsùn ọgbọ́n kọ́ nìyẹn àgọ́ ni. mo pa láṣẹ fún ọ kó o fi ìlú Èkó sílẹ̀ fún wa. EFUNROYE Tinubu. ọmọ Tinubu jáde. ẹ̀yin Èkó. o ṣeun. ẹ wá bí wọn ṣé wọn ti fẹ́ wá sanwó ẹrú tó mú ni. she want plenty gold for she and me. EFUNROYE wọ́n dọ̀rọ̀ èrò mọ́ mi lọ́wọ́. Àkọ́kọ́ ni o. The chief says you are foolish. So is your statement. Èmi kan ní jẹ́ Suya Tinubu. Ṣé mo gbọ́dọ̀ pátápátá ní sùúrù yẹn lẹ́gùn rẹ̀? àwọn olùbíyà Èkó. dùsùn ọgbọ́n kọ́ nìyẹn àgọ́ ni. mo pa láṣẹ fún ọ kó o fi ìlú Èkó sílẹ̀ fún wa.